أشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. Bismillahirrahmanirrahim. Òzòrò sọ wípé ojúrere ọlọ́run ọba Allah ló jẹ́ pé fún wa láǹfààní àti gba Hazrat Masih Maud alayhi salatu wassalam, ẹni tọ́lọ́run ọba ṣe májẹ̀mú àgbédìde Islam lẹ́ẹ̀kejì látàrí rẹ̀. Àwọn lẹni arán látọ̀dọ̀ Allah nípò ọmọ ọ̀dọ̀ rere òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam fàtúnṣe Islam lábẹ́ májẹ̀mú ọlọ́run ọba àtàsọtẹ́lẹ̀ òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam. Níbàámu pẹ̀lú májẹ̀mú Allah àti àsọtẹ́lẹ̀ òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam, òun náà sì lè tó khilafa, ìyẹn ìṣàrólé ṣe kalẹ̀ nínú ìjọ wọn. Torí náà àfihàn àmúṣẹ májẹ̀mú ọlọ́run àtàsọtẹ́lẹ̀ òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam ló jẹ́. Èyí ló sì mú wa ṣàjọyọ̀ àyájọ́ ìfilọ́lẹ̀ khilafat ní gbogbo ibi tí jẹ̀mọ́ bá wà lórílẹ̀ ayé lọ́jọ́ 27 oṣù karùn-ún. Ọjọ́ 26 oṣù karùn-ún ni ìpapòdà Hazrat Masih Maud alayhi salatu wassalam wáyé. Lọ́jọ́ 27 sì ni jẹ̀mọ́ yan Hazrat Maulana Hakim Nuruddin ní Khalifatul Masih àkọ́kọ́ níbàámu pẹ̀lú májẹ̀mú àtọ̀runwá. A ṣe májẹ̀mú ìtẹ̀síwájú iṣẹ́ Hazrat Masih Maud alayhi salatu wassalam pẹ̀lú bayat látọwọ́ wọn. Lẹ́yìn náà, lẹ́yìn ìpapòdà Hazrat Khalifatul Masih kínní, àwọn jàmáà kórajọ lọ́wọ́ Hazrat Khalifatul Masih kejì tó ń ti gbogbo ìdòdì abẹ́lé àti rògbòdìyàn. A tún rá àwọn àtìlẹ́yìn ọlọ́run ọba Allah. Khilafa wọn sì tẹ̀síwájú fún bí ọdún 52. Àṣìṣe kòǹgẹ́ ògo lórí ògo nù jàmáà. Lẹ́yìn ìpapòdà Hazrat Khalifatul Masih kejì, ìgbà khilafa kẹta tún bẹ̀rẹ̀. A sì tún rí ìlọsíwájú jàmáà lásìkò ọ̀hún pẹ̀lú àwọn ọ̀tá kébò sí páwọn ó fòpin sí jàmáà, ṣùgbọ́n tó ń ti bẹ́ẹ̀ ògómógo là ń bá nú ìtàn. Ìgbà tí ìpapòdà Hazrat Khalifatul Masih kẹta tún wá wáyé, ọlọ́run ọba Allah tó fagbára rẹ̀ hàn lẹ́ẹ̀kan sí i. Àsìkò àlééfà kẹrin sì tún bẹ̀rẹ̀. Àwọn ọ̀tá tún sa gbogbo àpọn àti fòpin sí jàmáà, ṣùgbọ́n oríṣiríṣi ìjákulẹ̀ ni wọ́n kò. Látàrí ìdọ́ta yìí làlééfà kẹrin ṣe ní láti ṣèrìn àjò kúrò ní Pakistan, tí wọ́n sì wá fi Markaz ìdó àkóso àpapọ̀ lọ́lẹ̀ nílẹ̀ Gẹ̀ẹ́sì. Aráyé tún wá rí pàṣeyọrí jàmáà tún gbéra sọ ní ìlọ́po. Báyìí làwọn tán fẹ́ fòpin sí ìlọsíwájú jàmáà bẹ̀rẹ̀ sí parapòrò lẹ́yìn ìgbà tí wọ́n rí àwọn àṣeyọrí yìí. Lẹ́yìn èyí, àlééfà kẹrin náà tún ṣípò padà lolúwa Allah bá tún mọ̀gò àmúṣẹ májẹ̀mú rẹ̀ yọ. Ètò yíyan àlééfà karùn-ún wáyé. tó ń ti gbogbo ipò lílẹ̀ mi,
ọlọ́run ọba aláṣàtìlẹ́yìn tó láàmì. ògo jàmáà sì ń tẹ̀síwájú ní mẹ̀lọmẹ̀lọ. a ti fàwọn ọ̀gbìn jàmáà lọ́lẹ̀ láwọn ìdèjìlá orílẹ̀ ní sànmánì yìí. ìlànà jàmáà ti fìdí múlẹ̀ láwọn orílẹ̀ ọ̀hún. ọ̀gọ̀rọ̀ ìlú àti ìletò lọ́lọ́run ọba Allah fúnra rẹ̀ ti tàtàrí àtìlẹ́yìn rẹ̀ darí àwọn ẹ̀mí tí wọn yóò farajìn fàlẹ́fà. ó sì pẹ̀lú àwọn jàmáà ẹlẹ́mìí òdodo, èyí sì ń tẹ̀síwájú látọwọ́ ọlọ́run. ẹ ṣe tá ò ṣe ní máa rí dúró tí ètò khilafa àti ìlọsíwájú jàmáà. èyí kúkú ti wà lákọsílẹ̀. olúwa Allah ti ṣe májẹ̀mú rẹ̀. òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam sì ti ṣàsọtẹ́lẹ̀ rẹ̀ pẹ̀lú. lára bẹ́ẹ̀ ọlọ́run ọba Allah ò ní gbàgbé, kò sì ní yẹ májẹ̀mú rẹ̀. bẹ́ẹ̀ ni kò ní nífàsẹ́yìn nínú ìṣàmúṣe àsọtẹ́lẹ̀ òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alayhi wa sallam tó nífẹ̀ẹ́ sí jùlọ. òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam ti sọ àsọtẹ́lẹ̀ báyìí pé ìjójìṣẹ́ á máa wà láàrin yín fòdiwọ̀n tólúwa Allah bá fẹ́. ìyẹn sàmánì òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam. wọ́n wí pé lẹ́yìn náà yóò kánlẹ̀ khilafa ala minhaj nubuwah ó sì kalẹ̀. ìgbà tólúwa bá sì fẹ́ yóò kójú rere yìí náà lẹ̀ pẹ̀lú. lẹ́yìn náà lábẹ́ kádàrá rẹ̀ ìjọba jẹni nípa yóò kalẹ̀, èyí tí yóò máa jẹ́rù jẹ̀jẹ̀ lọ́kàn ọmọ aráyé, yóò kó wọn ní papá mọ́ra. básìkò yìí bá tó ti dópin, ìjọba amúnisìn tó tún burú ju tàtẹ̀yìnwá lọ yóò tún kalẹ̀ lábẹ́ kádàrá rẹ̀ títí tàánú olúwa ó ṣe gbéra sọ, yóò sì fòpin sáwọn sàmánì òkúròrò yìí. lẹ́yìn rẹ̀ sì ni khilafat lábẹ́ ètò ìjójìṣẹ́ ò tó kalẹ̀, yóò tún wá kalẹ̀. èyí náà wí tán ṣe dákẹ́. fún ìdí èyí àwa la ṣoríire ìrámọ̀ṣẹ́ àsọtẹ́lẹ̀ yìí. ẹni bá wà nù ìjọ ọmọ ọ̀dọ̀ rere òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam pẹ̀lú ẹ̀mí òdodo, á tẹ̀síwájú láti máa jèrè àwọn ojúrere ọlọ́run Allah inshallah. à ń rí i pé láti àkókò àgbédìde Hadrat Masih Maud alayhi salatu wasalam, àwọn ètò àlééfà tó ń bẹ níwòye àwọn àáfà olórúkọ lásán náà ti wá sópin. ìjọba ló ṣẹ́kù. báwọn ìjọba ọ̀hún bá tún wá jẹ́ ajẹni nípa, wọn ò ní bọ́nú ìgbámú ọlọ́run ọba. ìgbà mìíràn ọlọ́run ọba máa lọ́ni lára, ṣùgbọ́n ìgbámú rẹ̀ lórí àwọn oníwà ìbàjẹ́ dájú. ní ṣókí, lábẹ́ ọ̀rọ̀ òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam, ètò àlééfà lójúpọ̀nà ìjójìṣẹ́ yóò kalẹ̀. ọlọ́run ọba Allah ti gbé Hadrat Masih Maud alayhi salatu wasalam dìde lábẹ́ wọn. àwọn náà sì wí pé ètò àlééfà tẹ̀síwájú lẹ́yìn mi níbàámu pẹ̀lú àsọtẹ́lẹ̀ òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam. wọ́n wí pé èmi ni khatamul khulafa, òǹtẹ̀ àwọn khulafa. ẹni yòówù tí ó bá tún wá tólúwa ò fún nípò àlééfà á ní láti jọmọ lẹ́yìn mi. lára bẹ́ẹ̀ àpọ̀n yòówù táráyé bá rí kí wọ́n sà. ìfilọ́lẹ̀ khilafa ò ní láéláé ṣeé ṣe lódì Hadrat Masih Maud alayhi salatu wassalam. ọgbà bẹ́ẹ̀ nígbà tásìkò ìpapòdà wọn súnmọ́, wọ́n fìró ìtẹ̀síwájú khilafa lọ́lẹ̀. wọ́n wí báyìí pé agbára àgbédìde méjì lọ́lọ́run ọba Allah máa fi hàn. lákọ̀ọ́kọ́ á fagbára rẹ̀ hàn látọwọ́ òjíṣẹ́ fúnra rẹ̀. èkejì, bí ṣòro bá ti bẹ́ sílẹ̀ lẹ́yìn ìpapòdà òjíṣẹ́, táwọn ọ̀tá tí ń dúnkokò tó ń wòye pé iṣẹ́ ti dojúrú, ọkàn wọn sì ń balẹ̀ pé ní báyìí ìjọ yìí yóò parun. táwọn ènìyàn nu ìjọ gan ti ń fàsẹ́yìn, wọ́n ti ní fàsẹ́yìn, títọ́mọ̀ wọn sì ti bẹ̀rẹ̀ sí í já. tọ́pọ̀ àwọn ẹni àná ti bẹ̀rẹ̀ sí pẹ̀sìn dà. nígbà ọ̀hún lolúwa ọba ọba tún fagbára rẹ̀ yọ lẹ́lẹ́ẹ̀kejì. á mú jàmáà tí ó ti fẹ́ wóró. ẹni bá ṣe sùúrù dìgbẹ̀yìn ni yóò rí ìyanu olúwa yìí, gẹ́gẹ́ bó ti wáyé lásìkò Hadrat Abubakar Siddiq nígbà tán rí kú òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam sí kú ìgbodò.
tọ́pọ̀ àwọn aláìmọ̀kan sì pẹ̀sìndà. Àwọn sàábé wá wà nípò àmòdì látàrí ìbànújẹ́. Lolúwa bá gbé Hazrat Abubakar Siddiq radiyallahu ta'ala anhu dìde, ó sì fagbára ẹ̀ hàn lẹ́ẹ̀kejì. Ó wá mú Islam ró lójú ìparun. Ó sì ṣàmúṣẹ májẹ̀mú rẹ̀ pé wala yumakkinanna lahum dinahum alladhi irtada lahum wala yubadilannahum min ba'di khawfihim amna. Èyí ni pé a ó tún mú wọn ró ṣinṣin lẹ́yìn ìfòyà wọn. Wọ́n wí pé ẹ̀yin ará, ìgbà tó jẹ́ pé ìṣe Olúwa láti ìgbà ìwáṣẹ̀ ni pé òun Ọlọ́run ọba Allah máa fagbára méjì hàn láti tàbùkù àyọ̀pọ̀rọ̀ àwọn ọ̀tá lẹ́ẹ̀mejì. Kò wá ṣeé ṣe kọ́lọ́run fi ìṣe rẹ̀ yìí sílẹ̀ lásìkò yìí. Torí náà ohun tí mo wí fún yín ò gbọ́dọ̀ bà yín nínú jẹ́. Ọkàn yín ò sì gbọ́dọ̀ kó sínú ìpayín keke. Torí ó ṣe kókó fún yín láti rí agbára kejì pẹ̀lú. Ìwásáyé rẹ̀ sì sunwọ̀n fún yín torí pé aláìnípẹ̀kun ni. Okùn rẹ̀ ò sì ní já títí dọjọ́ ìgbéǹde. Agbára kejì yóò lè wáyé bí wọn ò bá lọ. Ẹ jẹ́ n sọ lálẹ́kún èyí fún yín pé látàrí gbólóhùn yìí mo ní tọ́ka fáwọn tí wọ́n ń ṣàríyànjiyàn lórí ọmọ ọdún Hazrat Masih Maud alayhi salatu wasalam. Wọ́n lè rí ìdáhùn wọn nínú èyí torí wọn ò ka ọmọ ọdún wọn wípé iye ọdún báyìí ló ṣẹ́kù. Lódì èyí ìpadàbọ̀ wọn náà ń tọ́ka sí. Wọn ò sì náà ní àríyànjiyàn ọmọ ọdún, àmọ́ ṣe ojúṣe ló jẹ wọ́n lógún. Bó ti wù ú rí, wọ́n wí pé bí mo bá ti lọ, Olúwa yóò fagbára kejì ránṣẹ́ sí yín, èyí ni yóò sì máa wà pẹ̀lú yín títí láyé. Gẹ́gẹ́ bólúwa ti ṣe májẹ̀mú náà Barahini Ahmadiyya, májẹ̀mú ọ̀hún ò sì jẹ mọ́ mi. Ẹ̀yin ló jẹ mọ́. Gẹ́gẹ́ bólúwa ti wí pé wọ́n ṣàwọn jàmáà tí wọ́n jọmọ lẹ́yìn rẹ̀ yìí lólúborí títí dọjọ́ ìgbéǹde. Torí ẹ̀ ló ṣe kókó kọjọ́ ìdágbére mi dé. Kọjọ́ májẹ̀mú aláìnípẹ̀kun lè wọlé wá. Alámọ̀ṣẹ májẹ̀mú atófọkàntán olódodo lolúwa wa yóò ṣàmúṣẹ gbogbo ohun tó dá májẹ̀mú rẹ̀ fún yín. Ìbá àṣepọ́jọ́ ìgbẹ̀yìn ayé rèé, tọ́pọ̀ àjálù sì wà tásìkò tí wọn yóò bẹ́ẹ̀lẹ̀ ti dé. A tún wá ṣe kókó káyé yìí tẹ̀síwájú lódiwọ̀n ìgbà tí gbogbo májẹ̀mú t'Olúwa ṣe ò bá tí ì rámúṣẹ. Ń bẹ́nu àwọn májẹ̀mú Hazrat Masih Maud alayhi salatu wasalam ọ̀hún tó ti rámúṣẹ, àwọn mìíràn sì ṣẹ́kù táwọn máa rámúṣẹ wọn lọ. Ọgbà bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí mo ti sọ láti ìpilẹ̀ṣẹ̀, àsìkò àlééfà kínní wáyé lẹ́yìn wọn. Lábẹ́ májẹ̀mú Olúwa, jàmáà sì gbésẹ̀ síwájú. Lẹ́yìn náà àsìkò àlééfà kejì dé, jàmáà túbọ̀ ṣàṣeyọrí. Ìfilọ́lẹ̀ jàmáà sì wáyé lọ́pọ̀lọpọ̀ orílẹ̀ ayé. Lẹ́yìn èyí ìgbà àlééfà kẹta wọlé dé, ìlọsíwájú tó tẹ̀síwájú. Lẹ́yìn èyí ìgbà àlééfà kẹrin wọlé, àwọn ilẹ̀kùn àṣeyọrí tuntun tún ṣí fún wa. Lẹ́yìn náà àsìkò àlééfà karùn-ún dé, jàmáà tẹ̀síwájú náà àlùyọ nípele ìpele. Tóun ti gbogbo akitiyan àwọn ọ̀tá, níṣe ni jàmáà ń tẹ̀síwájú ní wàrà ń ṣèṣà. Ìgbàkúùgbà lolúwa ń ṣètọ́sọ́nà àwọn ẹ̀mí tán wà lọ́nà jíjìn rere tí wọn ò tiẹ̀ rí àlééfà rí. Wọ́n sì ṣarajọ lábẹ́ àsíá àlééfà. Nínú àwọn mùsùlùmí àtàwọn tí wọ́n ṣe mùsùlùmí pẹ̀lú, ọ̀gọ̀ọ̀rọ̀ wà t'Olúwa ń ṣí ọkàn wọn. Ó sì ń ṣàmúṣẹ májẹ̀mú tó dá Hazrat Masih Maud alayhi salatu wasalam. Ó wá ń fògo lórí ògo fún jàmáà lójoojúmọ́. Màá mọ́ṣẹ̀lẹ̀ àwọn ènìyàn kan tí wọ́n ṣàfihàn àtìlẹ́yìn Olúwa àtàmúṣẹ májẹ̀mú rẹ̀ Hazrat Masih Maud alayhi salatu wasalam wá. Eléyìí tí à ń rí, Olúwa ṣe májẹ̀mú ìfilọ́lẹ̀ khilafa. Ọ̀nà wo ló wá ń gbà fìbáṣepọ̀ pẹ̀lú àlééfà àti ìwúrí àti dúró tì í sọ́kàn àwọn ènìyàn. Ní Burkina Faso tí í ṣe orílẹ̀ kanlẹ̀ adúláwọ̀, Mualimu wa kọ pé nígbà tó kọ́kọ́ ṣètò MTA fún wa táwọn ènìyàn sì rí àlééfà fúngbà àkọ́kọ́, omijé lé lójú wọn, wọ́n sì kún fáyọ̀. Lẹ́yìn ọjọ́ díẹ̀, àwọn ènìyàn kan ti bẹ̀ wá láti dúpẹ́ fún MTA. Wọ́n wí pé
bí a ò bá tiẹ̀ lè dọ́dọ̀ àlééfà àsìkò rírí àlééfà lórí MTA a máa tù wá lójú a sì máa fi wá lọ́kàn balẹ̀ ó ti wá dìṣe wa láti máa pàdé àlééfà lójoojúmọ́ látàrí MTA ọ̀nà yìí lolúwa ń gbà láti fìfẹ́ sọ́kàn àwọn ènìyàn ò tiẹ̀ tí ì pàdé rí àwọn náà tún nífẹ̀ẹ́ kìláfà ọ̀nà wo lolúwa ń gbà fi kìláfà tọ́ àwọn ènìyàn sọ́nà Islam Amir Gambia kọ lórí èyí pé alátúnṣe ọkọ̀ kan ọ̀gbẹ́ni Samba ṣàdédé rí Uzur lórí MTA níbi ìbánisọ̀rọ̀ àbí kútùbà kan kété tó rí yìí ló wí pé láìní tàbí ṣùgbọ́n ẹni ààbò olúwa lẹni yìí jẹ́ lọ́nà báyìí lárákùnrin yìí ṣe bayat pẹ̀lú àwọn mẹ́rìnlá nínú ẹbí rẹ̀ ó ní fàsẹ́yìn tẹ́lẹ̀ nínú òwò rẹ̀ ìgbà olúwa ṣojú rere ó bẹ̀rẹ̀ sí wípé nítorí Ahmadiyya ní gbogbo èyí ṣe wáyé láìní tàbí ṣùgbọ́n Ahmadiyya dà gẹ́gẹ́ bí oòrùn tó yọ lásìkò òkùnkùn ni àwọn ará ìta náà ń fura sí àwọn àtìlẹ́yìn olúwa fún khilafat ìyà sì máa mú wọn wọnú ìjọ pẹ̀lú. alákòóso tabligh láti Germany náà kọ ẹ ti rápẹrẹ ilẹ̀ adúláwọ̀ lárúbáwá mìíràn nílẹ̀ Germany rèé ó kọ pé wọ́n wá síbi àtẹ ìpolongo ẹ̀sìn wa wọ́n mú àlùkùránì onítùmọ̀ èdè Germany wọ́n sì tún fòǹkà aago ìléwọ́ wọn sílẹ̀ kí lè máa kàn sí wọn lọ́dún tó kọjá lọ wọ́n pè wọ́n láti kópa nínú Jalsa Salana Germany. ìṣẹ̀lẹ̀ àwọn ọdún díẹ̀ sẹ́yìn ni torí ẹ̀ gbólóhùn ọdún tó kọjá túmọ̀ sí ọdún kan ṣáájú ìṣẹ̀lẹ̀ yìí. wọ́n tọrọ gáfárà nínú ìkópa nínú jásà ọ̀hún wọ́n wá fi ẹ̀gbọ́n wọn àtẹlòmíràn nínú ẹbí wọn ránṣẹ́. nínú jásà lẹ́yìn tó gbọ́ ìwàásù mi ẹ̀gbọ́n wọn yìí sọ wípé dájúdájú ẹni àtìlẹ́yìn Ọlọ́run lẹni yìí olúwa fi sí lọ́kàn pódodo ní khilafa òru ọ̀hún lárákùnrin náà bọwọ́ lu àpilẹ̀kọ bayat tán sì wọnú ìjọmọ́ Ahmadiyya Ọlọ́run ọba Allah nìkan ló lè fi irú ìwúrí yìí sí ni lọ́kàn ó sì ń ṣe bẹ́ẹ̀ torí májẹ̀mú rẹ̀ ló jẹ́ lárúbáwá kejì tó jẹ́ mẹ̀lẹ́bí wọn òun ò tí ì ṣe bayat ní ọjọ́ kìíní ó tẹ̀síwájú láti máa béèrè oríṣiríṣi ìbéèrè nípa jàmáà mo níjọ́ kankan pẹ̀lú àwọn lárúbáwá ó fẹ́ láti béèrè ìbéèrè kan nípa takfir ìfẹ̀sùn kẹfìrí kan ni ṣùgbọ́n ẹlòmíràn ló kọ́kọ́ béèrè tí mo sì fèsì fún lẹ́kùnrẹ́rẹ́ gbígbọ́ tó gbọ́ ìdáhùn yìí ọkàn arákùnrin yìí balẹ̀ ó sì bọwọ́ lu àpilẹ̀kọ bayat ṣáájú ètò bayat àṣepọ̀. Amir Gambia kọ nípa bọ́lọ́run ṣe máa ń gbà àwọn ọkàn rere mú. yóò sì mú wọn wọnú jàmáà tó sì ń tàtàrà bẹ́ẹ̀ ṣàmúṣe àwọn májẹ̀mú tó wà fún khilafa wọ́n wí pé níletò Kirgao nígbà tán gbúrò jàmáà arákùnrin kan Alhaji Faiz Saib dòdì jàmáà kíkankíkan kódà kì í lè gbà mára láti fọwọ́ kan tírà jàmáà tó ń ti bẹ́ẹ̀ àwọn olùpolongo wa ò kó rẹ̀wẹ̀sì wọ́n tẹ̀síwájú láti máa ṣe wàásù fún un lọ́jọ́ kan wọ́n ṣètò ìdánilẹ́kọ̀ọ́ fáwọn tó ṣẹ̀ṣẹ̀ wọnú ìjọ olùpolongo wa tọrọ lọ́dọ̀ arákùnrin yìí pé ó dára ẹ má wulẹ̀ kàwé kankan ṣùgbọ́n ẹ tiẹ̀ tẹ̀lé wa lọ ilé ìyìn rere wa lẹ́ẹ̀kan kẹ́ ẹ sì kópa nínú ètò wa a ò ní ṣèwàásù kankan fún yín lọ́hùn-ún a ò sì ní jíròrò lórí àkòrí kankan ẹ̀yin ẹ̀kan tí ẹ̀ kópa nínú ètò tẹ́tí gbọ́ wa wọ́n wí pé nígbà tárákùnrin yìí dé wọ́n wí pé mi ò fẹ́ kópa nínú ètò yín màá jókòó sí yàrá onímọ̀ọ́máwòrán yìí màá máa wò ó lára bẹ́ẹ̀ wọ́n mú wọn kalẹ̀ sí yàrá onímọ̀ọ́máwòrán wọ́n sì tan MTA síbẹ̀ wọ́n fi wọ́n síbẹ̀ oníkálukú wọ́n sì wọ mọ́ṣáláṣí lọ arákùnrin ọ̀hún tẹ́tí gbọ́ kútúbà mi tó ń lọ lọ́wọ́ ní MTA lásìkò náà ìgbà tó bá wọn sọ̀rọ̀ lẹ́yìn ìdánilẹ́kọ̀ọ́ ó bẹ̀rẹ̀ sí wípé ẹni yóò lè jókòó
ó ń tọ́ka sí khalifa pé khilafa òdodo lèyí jọ lójú mi, kò wá ṣeéṣe fún mi láti dẹ̀yìn mọ́. Lára bẹ́ẹ̀ lárákùnrin yìí ṣe bayat wọnú jàmáà pẹ̀lú àwọn ènìyàn 10 nínú ẹbí rẹ̀. Ǹjẹ́ eléyìí lè jẹ́ ìṣe ènìyàn bí? Dájúdájú Olúwa Allah ló ń ṣàfihàn àmúṣe májẹ̀mú rẹ̀. Ìṣẹ̀lẹ̀ mìíràn lórí ìlọsíwájú nínú ìbáṣepọ̀ pẹ̀lú khilafa. Ìṣẹ̀lẹ̀ bólúwa Allah ṣe ń ṣàmúṣe májẹ̀mú. Láti ìlú Wandire ní Cameroon, àwọn ènìyàn 8 kan ṣe bayat wọnú jàmáà. Àwọn tó ṣẹ̀ṣẹ̀ dé Ahmadi yìí wípé MTA ti táyé àwọn ọmọ wa ṣe, ìmọ̀ ẹ̀sìn wọn sì ti lékún. Ọ̀dọ́mọdé kan nínú wọn, Abdulrahman, ń kàwé 10 lọ́wọ́. Ó kúndùn àti máa wo kútúbà mi. Lọ́jọ́ Jímọ̀, ó bẹ̀rẹ̀ sí wí fáwọn olùkọ́ pé òun ní láti délé lọ gbọ́ kútúbà. Mo lè fi iléèwé sílẹ̀ ṣùgbọ́n òun ò lè fi kútúbà sílẹ̀. Báyìí ní ìgbàgbọ́ rẹ̀ rí. Bàbá rẹ̀ wí pé gbogbo Jímọ̀ ló máa ń fi iléèwé sílẹ̀ wá gbọ́ kútúbà nílé. Abdulrahman wí pé ìmọ̀ àti ìgbàgbọ́ mi á máa lékún bí mo bá ti ń gbọ́ kútúbà. Mo ti fi àwọn ìwà pálapàla àtẹ̀yìnwá sílẹ̀. Ní ṣókí, àwọn yìí làwọn tó ń ṣàmúṣe májẹ̀mú ìdúró ti khilafa. Dájúdájú àsìkò kan yóò dé táwọn ènìyàn yóò gbèrú, wọn yóò sì gbégbá orókè torí àwọn náà fẹ́ láti dẹni àmúṣe májẹ̀mú. Lẹ́yìn náà, lórí ìtọ́sọ́nà t'Olúwa ṣe ní májẹ̀mú fẹ́ni bá dúró ti khilafa, Hadrat Masih Maud alayhi salatu wassalam. Ìṣẹ̀lẹ̀ kan rèé láti Burkina Faso. Lágbègbè ibì kan, wọ́n ṣe polongo títí ṣùgbọ́n kò lábàáyọrí kankan. Mualim nígbà tí mò ń fi wọ́n sílẹ̀, mo wí fáwọn kan pé ìgbàkúgbà tẹ́ bá wá sílùú, ẹ rí i pé ẹ délé mi. Lára bẹ́ẹ̀, lẹ́yìn ọjọ́ díẹ̀, ìkànnù wọn, arákùnrin bọ́hùn wá sílé wa. A tẹ MTA. Lẹ́yìn ìgbà díẹ̀, nígbà tán rí mi lórí MTA, ó wí pé mo ti rẹ́ni yìí lójú àlá. Lásìkò ọ̀hún, ó wọnú jàmáà Ahmadiyya láì tiẹ̀ wulẹ̀ béèrè ẹ̀rí kankan. Ó darí lọ rèé kérò fáwọn ará abúlé rẹ̀. Àwọn ènìyàn díẹ̀ sì tún wọnú Ahmadiyya. Pẹ̀lú ojúre Ọlọ́run, jàmáà ti fìdí múlẹ̀ níletò ọ̀hún báyìí. Lọ́nà yìí kan náà la tún rí àfihàn àtìlẹ́yìn Ọlọ́run ọba Allah lórí bí Allah ti ń fi ìbáṣepọ̀ pẹ̀lú khilafa sọ́kàn àwọn ènìyàn tó sì mẹ́kọ̀ọ́ òdodo Islam yé wọn. Àríṣẹ̀lẹ̀ ọ̀gbẹ́ni Sultan láti Kyrgyzstan, agbọ̀n kejì ayé tó ní Kyrgyzstan wà. Ó wí pé aya mi àtọmọ mi ti ṣoríire ìgbà bayat látọdún 2017. Mo bẹ̀rẹ̀ sí lọ ilé ìyìnrere jàmáà ní gbogbo Jímọ̀. Nígbàkúgbà tèmi àtaya mi bá ti wà nínú ọkọ̀ tá à ń lọ Jímọ̀, a máa ń gbọ́ àkásílẹ̀ ìwàásù àléfà àsìkò fáwọn ìrìn àjò ibùsọ̀ 12. Wọ́n wí pé ìgbà yòówù bí mo bá ti ń gbọ́ kútúbà, iyè mi á máa mókun sí i. Lára bẹ́ẹ̀, lọ́jọ́ kejì oṣù karùn-ún ọdún yìí, ìyẹn ọdún 2022 níṣẹ̀lẹ̀ yìí, mo ṣe bayat lọ́jọ́ yídì tó tẹ̀lé oṣù Ramadan mímọ́. Mo ti fẹ́ ṣèyí tẹ́lẹ̀ ṣùgbọ́n lọ́nà kan àbó mìíràn kò ní wáyé. Wọ́n á wí pé ráńpẹ́ lohun tí mo kọ, ṣùgbọ́n n ò lè ṣàlàyé bẹ́ẹ̀ mi ìwúrí tó ń bẹ nínú mi ṣe rí. N ò lè yànnàná ẹlẹ́yọ ọ̀rọ̀. Mo máa ń tọrọ àlékún ìmọ̀ ẹ̀sìn lọ́dọ̀ Olúwa nínú gbogbo ìrun. Ọ̀nà tuntun túnbọ̀ ń ṣí fún mi ní gbogbo Jímọ̀. Orílẹ̀ mìíràn tó ní Guinea Bissau. Ẹ wo bólúwa tí ń ṣí ọkàn àwọn ènìyàn. Ìṣẹ̀lẹ̀ ọ̀gbẹ́ni Usman Balde kan wà. Wọ́n ṣẹ̀ṣẹ̀ wọnú jàmáà wá. Ìdálẹ̀ náà bùdó sí ìgbà tán rí mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ìbátan wọn gba Ahmadiyya. Báyìí ni wọ́n kó àwọn àfáà kan lọ síletò ọ̀hún láti lọ dòdì jàmáà. Mualim wá wí fún wọn pé bẹ́ẹ̀ bá fẹ́ ṣàtakò, ẹ ṣàtakò yín, ṣùgbọ́n ẹ bá tiẹ̀ gbọ́dọ̀ wá fúngbà kan náà.
ó ṣe òṣe wọ́n tiẹ̀ kúkú lóye ìjọmọnìyàn tó lè mú wọn gbọ́rọ̀ bí wọ́n bá tiẹ̀ ṣàtakò wọn ò dàbí àwọn ti Pakistan. àáfà ọ̀hún kọ̀ jálẹ̀ ìṣe àwọn àáfà ni bí ó ti ṣe náà nìyí, ṣùgbọ́n ọ̀gbẹ́ni Usman jẹ́ pé ọ̀hún ó sì wá láti gbọ́ ìró jàmáà. lára bẹ́ẹ̀ wọ́n bá wọn sọ̀rọ̀ lórí ìwásáyé Hazrat Masih Maud alayhi salatu wassalam. ọjọ́ Jímọ̀ lọ́jọ́ tán wá wọ́n tan kútúbà mi tó ń lọ lọ́wọ́ lórí MTA. wọ́n wí fún wọn pé àwa Ahmadi máa ń tẹ́tí gbọ́ kútúbà àléfà àsìkò, bẹ́ẹ̀ bá lásìkò ẹ lè gbọ́ kútúbà fúngbà díẹ̀. wọ́n dáhùn pé ìgbà díẹ̀ ni màá fi gbọ́ o. ṣùgbọ́n nígbà wọn ò fi bẹ̀rẹ̀ sí tẹ́tí gbọ́ wọ́n gbàgbé àsìkò, wọ́n tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ títí tán fi gbọ́ gbogbo kútúbà ọ̀hún. wọ́n gbọ́ lágbọ̀tán. lẹ́yìn náà wọ́n wí pé ìjọ Ahmadiyya kò lè jẹ́ ìjọ kèfèrí tí mo gbọ́ tẹ́lẹ̀, torí níṣe ni àléfà yín sọ̀rọ̀ ni wọ́n sọ ìtàn àwọn sàábé òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam. ìgbà mìíràn àwọn Ahmadi kan máa béèrè pé èmi ló ṣe kókó láti rọ́ àwọn ìtàn yìí fún wa. ọ̀nà ìpolongo ẹ̀sìn ló jẹ́ fáwọn mùsùlùmí mìíràn yìí, torí náà ó ṣe kókó a sì máa ṣàlékún ìmọ̀ tiwa náà pẹ̀lú láwọn nǹkan tọ́pọ̀lọpọ̀ ò mọ̀ tẹ́lẹ̀. wọ́n wí pé ìjọ kèfèrí kan ò lè ṣerú èyí, wọn ò lè máa sọ̀tàn àwọn sàábé. lẹ́yìn èyí wọ́n fìdòdì jàmáà sílẹ̀ wọ́n sì wọnú ìjọ pẹ̀lú àwọn ẹbí wọn lápapọ̀. ní báyìí pẹ̀lú ojúrere Olúwa, àwọn fúnra wọn ń polongo lọ́wọ́lẹ̀ wọn, wọ́n sì ń kópa nínú àwọn ètò jàmáà pẹ̀lú. ìṣẹ̀lẹ̀ mìíràn lórí bólúwa tí ń tọ́ ará yòókù sọ́nà látàrí ohun àlééfà. oníyìnrere wa láti Congo Kinshasa wípé ìpolongo bẹ̀rẹ̀ lágbègbè kan hàn-ín. báyìí làwọn tí wọ́n ṣe Ahmadi kan lọ rí pìlẹ̀ àtakò. lẹ́yìn oṣù mẹ́ta ìkànnì àwọn olódì ọ̀hún tí í ṣe ọ̀gbẹ́ni Usman ó kàn sí jàmáà pé òun àtẹ̀bí òun lápapọ̀ fẹ́ wọnú ìjọ. ìgbà tán béèrè ìdí, ó dáhùn pé aya mi ló ń wo móhùnmáwòrán lọ́jọ́ kan ló bá já sí ìkànnì yín MTA. ìgbà tó sì mọ̀ pé wájú gbọ̀ngbọ̀n ni mo wà nínú ìdòdì àwọn Ahmadi báyìí ló pè mí. ìgbà tí mo bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ nípa jàmáà, aya mi ní kí n kọ́kọ́ gbọ́ ètò yìí ná, lẹ́yìn náà kí n fèsì. kútùbà mi ló ń lọ lọ́wọ́ lásìkò ọ̀hún. lẹ́yìn tó gbọ́ kútùbà tán wípé ó ti dá mi lójú báyìí ohun tó wọ̀ mí létí lónìí òun làwòrán òdodo Islam. lẹ́yìn tí mo ti tẹ́tí gbọ́rọ̀ àlééfà wọn ò ní ròyìnròyìn kankan lórí òdodo jàmáà mọ́. ẹ̀wọ̀nà t'Olúwa ń gbà fífẹ́ kìláfà sọ́kàn aráyé, ọ̀nà wo ló ń gbà ṣàlékún ìgbàgbọ́. ẹ wo ẹni tó wà lẹ́gbẹ̀lẹ́gbẹ̀ ibùsọ̀ tí ò tí ì pàdé àlééfà rí gẹ́gẹ́ bí mo ti sọ. ẹ wo bó ti fìwúrí rẹ̀ hàn tó. Kẹ̀gọ́mọ́ Saib láti Senegal kọ wípé ìgbà yòówù tí mo bá ti ń gbọ́ kútúbà yín wọn a máa rádùn ọ̀tọ̀ lọ́kàn mi. ẹ ṣe ládùúrà fún mi kádùn yìí máa wà títí láé. bí n bá ti ń gbọ́ kútúbà omijé á lé lójú mi. ẹ ṣe ládùúrà kífẹ́ Olúwa àtòjíṣẹ́ ńlá tí Masih Maud àtàwọn àlééfà àwọn gbogbo lẹ́mìí mi ìjayé àtòhun gbogbo tó ń bẹnu rẹ̀ lọ. wọ́n tún wí pé látàrí àdúrà yín nìbùkún tí mo rí nú òwò mi. àmúṣe májẹ̀mú Olúwa Hazrat Masih Maud alayhi salatu wassalam ní gbogbo èyí jẹ́. Amir Belgium náà kọ pé arákùnrin kan láti Morocco ìyẹn ọ̀gbẹ́ni Mustapha wọ́n ṣe bayat lẹ́yìn ìwádìí ọlọ́jọ́ pípẹ́. ó wí pé mo lo ìgbà kékeré mi lágbo ọ̀pọ̀lọpọ̀ àwọn àáfàá, ṣùgbọ́n àlàyé tó tọ́ fálùkùránì ní wàásù àlìfà àsìkò a sì máa múni súnmọ́ Ọlọ́run ọba Allah. ó wí pé lẹ́yìn tí mo ti ń gbọ́ kútúbà mo ti bẹ̀rẹ̀ sí ládùn irun. Olúwa sì máa fàlà òdodo hàn mí pẹ̀lú Ahmadiyya àti yí ayé mi dà. bó bá ti mẹ́nu bà àwọn ojúrere Olúwa omijé á sì lé lójú rẹ̀. ẹ tó wọ̀nà t'Olúwa ń gbà ṣàtìlẹ́yìn fún àlééfà Hazrat Masih Maud alayhi salatu wassalam níbàámu pẹ̀lú májẹ̀mú rẹ̀. bí ó ti ń ṣíni lọ́kàn, ìṣẹ̀lẹ̀ mìíràn tún rèé. Mọ̀bálẹ́gùn láti Guinea Bissau kọ wípé
àwọn láǹfààní àti fẹ̀rọ MTA lọ́lẹ̀ láwọn jàmáà 21 abúlé kan wà táwọn ènìyàn wọnú ìjọ látàrí ìpolongo ẹ̀sìn lọ́dún tó ré kọjá, ṣùgbọ́n àwọn ẹbí 4 kan nínú wọn kọ̀ láti wọnú ìjọ. ìgbà táwọn ikọ̀ wa lọ rí fi ẹ̀rọ MTA lọ́lẹ̀ níbẹ̀, Muallim wa Muhammad Saliu Jallo Saib pé gbogbo àwọn ẹbí ọ̀hún wá sí mọ́ṣáláṣí láti rí kànnì mùsùlùmí tiwa, àléfà wa àti Imam Mahdi alayhi salatu wasalam pẹ̀lú wọn aráwòrán wọn. àsìkò Maghrib ti tó ń gbà wọn ò fi lọ́lẹ̀ tán, wọ́n pa móhùnmáwòrán láti kírun. ìgbà tán tan MTA lẹ́yìn ìrun, khutbah mi ló ń lọ lọ́wọ́. àwọn tí wọn kì í ṣe Ahmadi yìí wọ́n wo ohun gbogbo tó ń lọ. Muallim wa sọ fún wọn pé Gẹ̀ẹ́sì ni wọ́n tú khutbah yìí sí. ẹ jẹ́ kí n máa rọ̀ fún yín kẹ́ ẹ lè mọ ohun tálífà ń sọ. wọ́n dáhùn pé kò yé mi lóòótọ́, ṣùgbọ́n mo lè fọlọ́run búra pé ni yóò lè parọ́. bó bá jàlífà àwọn Ahmadi rèé, jàmáà Ahmadiyya ò lè láéláé jókòó. torí náà mò ń kéde pé mo gba Ahmadiyya lónìí. báyìí lolúwa ń ṣí ni lọ́kàn. ọ̀nà ìpolongo ńlá ní khilafa jẹ́. àwọn aládàmọ́rere á rí i, wọ́n á dẹ́kọ̀ Islam òdodo mọ̀, wọn yóò sì wọnú jàmáà Hadrat Masih Maud alayhi salatu wassalam. Amir Gambia sọ wípé àyè kan wà tó ń jẹ́ Sambe. a lọ síbẹ̀ fún polongo ẹ̀sìn. a fún wọn ní ìró ìwọ́sáyé Hadrat Masih Maud alayhi salatu wassalam. a sì kà wọ́n májẹ̀mú bayat àti wọnú ìjọ fún wọn. alkali tí í ṣe baálé abúlé wọn, imam àtàlágà ìgbìmọ̀ ìtẹ̀síwájú ìlú wọn wípé òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam ti sọ àsọtẹ́lẹ̀ ìwásáyé Imam Mahdi. ìgbà àkọ́kọ́ táwọn sì ń gbọ́ nípa Imam Mahdi ọ̀hún rèé. ìrí àwọn Ahmadi sì dára lójú àwọn. ó tún wí pé àwọn Ahmadi yìí gan-an ni mùsùlùmí òdodo, torí wọ́n lágbára khilafa tó ń tọ́ gbogbo wọn sípò rò kan. ìgbà tó wá fàwòrán mi hàn wọ́n, ó bẹ̀rẹ̀ sí wí pé òdodo ń farahàn látara ẹni yìí. à ń rí wọn náà móhùnmáwòrán. báyìí gbogbo àwọn ènìyàn tán pọ̀ tán kóra jọ síbẹ̀ ṣe bayat. ìgbà tán rí túmọ̀ àlùkùránì lédè wọn mẹ́tẹ̀ẹ̀ta, ìyẹn lédè ọwọ́lẹ̀ wọn mẹ́tẹ̀ẹ̀ta, Fula, Madika àti Wọ́lọ́ọ̀fù, wọ́n wí pé Ahmadiyya ní Islam òdodo. ìjọ kankan ò tí ì ṣoríire táwọn Ahmadi ṣe yìí. lẹ́yìn náà wí pé inshallah òun á dúró ṣinṣin nínú Ahmadiyya, òun ò sì ní láéláé dẹ̀yìn, torí pé èyí ní Islam òdodo. àwọn àlùfáà yòókù kàn ń tàn wá jẹ ni. Mubalig wa láti Mali wí pé arákùnrin kan wá rédíò Ahmadiyya pé mo fẹ́ ṣe bayat. látàrí Ahmadiyya ni mo ṣe bọ́ lọ́wọ́ Jahannama báyìí. wọ́n ní mo béèrè lọ́wọ́ wọn pé báwo. ó dáhùn páwọn àáfàá kan ti sọ pé ìrun ò ṣe kókó. lára bẹ́ẹ̀ lòun ṣe fìrun kíkí sílẹ̀, kò kírun mọ́. ṣùgbọ́n ìwàásù khalifa lórí rédíò Ahmadiyya tó fi sọ rírì ìrun kíkí lápa púpọ̀ lára mi. mo sì rí fífi ìrun sílẹ̀ gẹ́gẹ́ bí Jahannama. lára bẹ́ẹ̀ mo ti dá Ahmadi látẹ̀ní, n ò sì ní láéláé fi ìrun lẹ̀ mọ́. báyìí nípa ṣe ń hàn lára àwọn tán ṣẹ̀ṣẹ̀ wọnú ìjọ. ó ṣe kókó káwọn tán ti pẹ́nu jàmáà náà kíyèsára. ṣé àwọn àfáà ọ̀hún kú tẹ̀síwájú àti máa sọ̀rọ̀ àtakò wá, wọ́n sì ń dájọ́ pé wà ń kèfèrí. ipò wọn fúnra wọn rèé, tán kọ òpó Islam. ojúrere Allah lèyí. lára bó ti ń tọ́ àwọn ènìyàn sọ́nà látàrí khilafa, ó sì ń tú wọn nù páńpẹ́ àwọn abẹ̀sìnjẹ́. Mubalig wa láti Nàìjíríà wí pé ọ̀pọ̀lọpọ̀ àyè náà ti fagbada ìràwọ̀ lọ́lẹ̀ láti wo MTA. àwọn ènìyàn wo khutbah, wọ́n sì ń wo àwọn ètò mìíràn pẹ̀lú. wọ́n wí parákùnrin kan sọ pé òun lọ́pọ̀lọpọ̀ ẹ̀sùn lórí jàmáà tẹ́lẹ̀, ọkùnrin yìí sì balẹ̀. ṣùgbọ́n gbà mo gbọ́ khutbah Imam Jama'a Ahmadiyya,
ọkàn mi balẹ̀ lábẹ́ kádàrá. Mo ti rí Islam òdodo báyìí, gbogbo ẹ̀sùn sì ti dópin. Ní báyìí mo ti pinnu àti wọnú jẹ̀mọ́. Ìṣẹ̀lẹ̀ mìíràn lórí ìtọ́sọ́nà àwọn ẹ̀mí rere. Láti Gambia, arákùnrin kan tó ń jẹ́ Muhammad Sow ló fúnra rẹ̀ rọ́ àlá pòun rí àlá lóru. Ẹnìkan wá, ó gbọ́n lọ́wọ́ mọ́ kíkankíkan. Ó wí pé assalamu alaikum rahmatullah. Òun ò déni náà mọ̀. Òun á béèrè lọ́wọ́ àwọn ènìyàn pé ta lẹni yìí. Wọ́n wí fún un pé imam àwọn Ahmadi nìyí. Láàárọ̀ ọjọ́ kejì, ó wá sọ́dọ̀ wa, ó sì rọ́ àlá rẹ̀ fún mualim wa. Mualim MTA, kútúbà jímọ̀ mi ló ń lọ lọ́wọ́. Ó rí mi lẹ́sẹ̀kẹsẹ̀ ló wí pé ẹni wá sójú àlá mi rèé. Ìgbà wọn náà ló sì gba Ahmadiyya. Alákòóso àwọn Mubalik ní Cameroon sọ wípé àwọn ará ilẹ̀ Marwan wo MTA Africa, wọ́n sì ń darapọ̀ mọ́jọ lọ́pọ̀lọpọ̀. Ìmáàmù wọn Mualim Ahmadu Saib wípé ìgbàgbọ́ wa ń gbèrú sí látàrí MTA. Àwọn ìwàásù àléfà àsìkò ìbánisọ̀rọ̀ àtàwọn ètò mìíràn lédè Lárúbáwá ń tàn mọ́lẹ̀ sẹ́mi wa, òkùnkùn sì ti dópin. Níṣe ló dàbí pé ẹranko ni wá ṣáájú kí MTA àti Ahmadiyya tó dé, tó wá jẹ́ pé MTA ló ṣe wá lénìyàn. Ọ̀nà wo lolúwa ń gbà ṣe ọkàn àwọn ènìyàn láti lẹ́yìn khilafa? Ẹgbàpẹ̀rẹ̀ mìíràn, Mualim kan láti Cameroon wípé lọ́jọ́ kan mò ń ṣe kútúbà lọ́wọ́, àwọn ènìyàn sì ń wọ mọ́ṣáláṣí lẹ́sẹẹsẹ. Mo rí tẹ́nìkan wọ mọ́ṣáláṣí náà aṣọ àhámọ́ra àti láwàní. Lẹ́yìn ìrun, mo béèrè pé èmi ló mú ọ múra báyìí. Ó dáhùn pé mo ládarí ẹ̀mí kan, irú ìmúra rẹ̀ sì nìyí. Bẹ́ẹ̀ bá fẹ́ mọ̀ nípa wọn, ìkànnì wa wà lórí móhùnmáwòrán tó ń jẹ́ MTA Africa. Ẹ lè lọ yẹ̀ wò. Ìwàásù wọn a máa wá lórí ìkànnì ọ̀hún. Wọ́n á máa ní ìbéèrè àti ìdáhùn pẹ̀lú àwọn ọmọ nínú mọ́ṣáláṣí pẹ̀lú. Ẹ lọ wò ó, ẹ rí pé ní òdodo t'Olúwa ń tì lẹ́yìn ni wọ́n. Ó fàwòrán hàn wọ́n láti inú ìwé májẹ̀mú Báyàt mẹ́wẹ̀ẹ̀wá àti àtẹ̀jáde àtákùà. Ó fàwòrán mi hàn wọ́n. Ó wí pé ìmáàmù ọ̀hún ló kọ́ mọ́ṣáláṣí yìí. Kò mọ̀ tẹ́lẹ̀ pé mọ́ṣáláṣí Jàmá Ahmadiyya ni. Oníyìnrere jàmá wọn ni mo jẹ́. Inú ẹni yìí dùn, òun àtàwọn ẹbí rẹ̀ sì ṣe bayat. Àwọn ìṣẹ̀lẹ̀ péréte ni mo yànnàná lẹ́yìn tátìlẹ́yìn Ọlọ́run ṣe ń farahàn. Lórí májẹ̀mú Olúwa, lórí ìtẹ̀síwájú agbára ọ̀tọ̀runwá ẹlẹ́ẹ̀kejì àti àtìlẹ́yìn rẹ̀. Ọ̀nà yìí sì làyànmọ́ ìborí Islam wà. Olúwa ló ń fúnra rẹ̀ ṣe ọkàn àwọn aráyé. Òun ló ń gbin ipa khilafa Ahmadiyya lọ́kàn ará yòókù, tó sì mú àwọn ẹlẹ́mìí rere dìrọ̀ mọ́ khilafa. Ojoojúmọ́ ọdún 128 khilafa Ahmadiyya ló ń ṣẹ̀rí pé Olúwa Allah ló ń ti khilafa Ahmadiyya lẹ́yìn, tí jàmá ṣe ń lálùyọ lójoojúmọ́. K'Olúwa Allah tàtinú àánú rẹ̀ ta èmi náà lọ́rẹ àti pé àwọn ojúṣe mi, kó sì mú gbogbo Ahmadi dúró ṣinṣin pẹ̀lú ẹ̀mí òdodo àti ìfọkànsìn. Kí khilafa Ahmadiyya lè tẹ̀síwájú, kí khilafa Ahmadiyya sì tẹ̀síwájú láti máa rá àwọn olótìtọ́ ọnú olùpáyọ̀ Olúwa títí dọjọ́ ìgbéǹde. K'Olúwa ṣàmúṣẹ gbogbo àfojúsùn tó fi májẹ̀mú rẹ̀ fún Hazrat Masih Maud alayhi salatu wassalam. Kó fi ìjọba Olúwa kan ṣoṣo lọ́lẹ̀ lórílẹ̀ ayé látàrí khilafa Ahmadiyya. Káráyé ṣe lè rí àṣẹ òjíṣẹ́ ńlá sallallahu alayhi wasallam tó ń fẹ́lẹ́lẹ́ káàkiri ayé. Lẹ́yìn ìrun, wọn ò darí janaza Ghaib méjì. Àkọ́kọ́ ni ti Chaudhry Muhammad Idris Nasrullah Khan Sahib. Canada náà ń gbé lásìkò tán papòdà lọ́mọ 90 ọdún. Inna lillahi wa inna ilayhi raji'un. Pẹ̀lú ojúrere Ọlọ́run ọba Allah,
Mursi ni wọ́n jẹ́. Hazrat Chaudhry Nasrullah Khan Sahib tán jẹ́ bàbá wọn láǹfààní àti farajìn fún jama nípò Nazir Ala Kínní. ọmọ ọba kan Hazrat Chaudhry Zafrullah Khan Sahib ní Idris Nasrullah Khan Sahib jẹ́. bàbá wọn jẹ́ Amir Karachi fúngbà pípẹ́. ọmọ ni Idris Nasrullah Sahib tún jẹ́ sí Hazrat Khalifatul Masih Kínní. Hazrat Chaudhry Fatih Muhammad Shal Sahib ní bàbá Idris Sahib. ìkànnì àwọn wákìlì zindigi ìpilẹ̀ṣẹ̀ ni wọ́n jẹ́. wọ́n sì tún wà nù àwọn mobalik tán kọ́kọ́ ṣiṣẹ́ nílẹ̀ Gẹ̀ẹ́sì. ọ̀gọ̀rọ̀ àwọn ènìyàn sì tara wọn wọnú ìjàmá. Idris Nasrullah Sahib láǹfààní àti farajìn nípò alákòóso Umur Amma fúngbà tó lé lọ́gbọ̀n ọdún. wọ́n tún wà nù àwọn ikọ̀ ifta àti ìgbìmọ̀ kọ̀dọ̀. wọ́n sì jẹ́ ààrẹ wọn rí. ní sàmánì Hazrat Khalifatul Masih kẹta tí dòdì jama bẹ́ sílẹ̀. wọ́n wà nù àwọn ẹ̀ka agbẹjọ́rò tó gbé ìgbésẹ̀ tó láàmì lásìkò Samdani Tribunal tán dá sílẹ̀ látàrí ìṣẹ̀lẹ̀ tó wáyé ní Rọ́bùà lọ́dún 1974. Idris Sahib náà wà nù ilé ẹjọ́ pẹ̀lú Hazrat Khalifatul Masih kẹta rahimahullahu ta'ala. Hazrat Khalifatul Masih kẹta yàn wọ́n nù ikọ̀ ọ̀pọ̀lọpọ̀ ìgbìmọ̀. wọ́n kópa nù ìpàgọ́ ìdóòlà orí àgbélébùú láṣojú àwọn ọmọ ìjọ láti Lahore. wọ́n tún ṣoríire ìjẹ́kanná àwọn tán bá Hazrat Khalifatul Masih kẹrin rahimahullah ta'ala kọ́ wọ́n rìn láti Rọ́bùà lọ Karachi nígbà àjò mọ́nìgbàgbé wọn sí London. ọlọ́gbọ́n inú ni wọ́n jẹ́. wọ́n sì ní farajìn àtẹ̀mí òdodo tó láàmì fún kìláfà. èyí sì jẹ́ tí mo fúnra mi jẹ́rìí sí. k'Olúwa Allah jẹ́ káwọn ọmọ wọn lè tẹ̀síwájú nínú iṣẹ́ rere wọn kó sì ṣàforíjì àtàánú fún wọn. ẹni tó kàn ní Makarama Qamar Idris Sahib láti Karachi. ọmọ Chaudhry Aziz Ahmad Sahib Bajwa ni wọ́n jẹ́. wọ́n papòdà lọ́mọ 90 ọdún. Inna lillahi wa inna ilayhi raji'un. ọmọ Chaudhry Muhammad Hussain Sahib radiyallahu ta'ala anhu àti Hazrat Sardar Begum Sahib radiyallahu ta'ala anha ni wọ́n. sábì Hazrat Masih Maud alayhi salatu salam làwọn méjèèjì. pẹ̀lú ojúre Allah Mursi lolóògbé jẹ́. aya wọn ọmọkùnrin méjì àtọmọbìnrin méjì náà gbẹ̀yìn wọn. wọ́n bẹ̀rẹ̀ iṣẹ́ ìjọba lọ́dún 1959. wọ́n sì ṣiṣẹ́ fọ́dún márùndínlógójì lábẹ́ ìjọba àpapọ̀ àti ìjọba ẹ̀ka. ẹni tó ṣe fọkàn tán tó sì máa mójú tó ṣẹ́ náà máa ń rí wọn sí nígbà gbogbo. ìwà rere yìí wà látàrí ọ̀rọ̀ ìyànjú tí bàbá wọn fún wọn nígbà tán fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́ ìjọba. bàbá wọn wí fún wọn pé kí n gbúròó ikú Idris kò lè bà mí nínú jẹ́ tó kí n gbọ́ pé Idris gbàbẹ̀ tẹ́lẹ̀. ọ̀nà tí bàbá wọn gbà tọ́ wọn rèé. èyí sì nìyànjú wọn. àwọn náà tún gbajúgbajà ìwé ìtàn ìgbésí ayé Hazrat Chaudhry Zafrullah Khan Tahdisi Ni'mat sédè Gẹ̀ẹ́sì. lọ́nà yìí sì ló fi dọ́wọ́ àwọn ará ilẹ̀ Gẹ̀ẹ́sì. látọdún 1998 sí 2007 wọ́n láǹfààní àti jẹ́ Nazim Umar Kharijiyya nù Majlis Amila Awwal Jama Karachi lásìkò ìjọba délé. wọ́n láǹfààní àti jẹ́ aṣojú ìjọba àgbà fún ìpínlẹ̀ kan. nígbà kan rí wọ́n kọ àkọ́ránṣẹ́ sí Hazrat Khalifatul Masih kẹrin rahimahullah ta'ala. wọ́n bẹ̀rẹ̀ àkọ́ránṣẹ́ ọ̀hún pẹ̀lú bismillah. lẹ́yìn láàfáà olódì kan ṣe gbẹ́jọ́ takò wọ́n. ìgbẹ́jọ́ yìí dí wọn lọ́wọ́ fúngbà pípẹ́. tànútànú ni wọ́n á máa tọ́jú ará yòókù. wọ́n á sì máa wọ́n ní ìpẹ̀tùsí. kódà àáfàá tó gbẹ́jọ́ takò wọ́n ìgbà tẹ́jọ́ wá sópin. ó tún tọrọ àránṣẹ́ lọ́wọ́ wọn nínú ìpọ́njú tó wà. Idris Sahib tún kó ọ̀pọ̀lọpọ̀ owó fún wọn. k'Olúwa ṣàforíjì àtàánú fún wọn kó sì jẹ́ káwọn ọmọ wọn lè tẹ̀síwájú nínú iṣẹ́ rere wọn. الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا
ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له ونشهد أن لا إله إلا الله ونشهد أن محمدا عبده ورسوله عباد الله رحمكم الله إن الله يأمر بالعدل والإحسان وإيتاء ذي القربى وينهى عن الفحشاء والمنكر والبغي يعظكم لعلكم تذكرون اذكروا الله يذكركم وادعوه يستجب لكم ولذكر الله أكبر